mo palase Jesu. Aya fiti Jesu oba jidide ko no ko. Did not resurrect from the grave. Aya fiti aba kan ma pele bu. Jesu. Under the cross. Aya fi ti ba je pe oyun e mo lo wonu e. Jesu. The Holy Spirit that came upon him. Aya fiti aba da oro sori e. Jesu. Aya fiti oba pe mi wa si lu Ibadan. Jesu. Aya fiti oba fi network sori bi. Jesu. Network here. Mo wa no ma je mi pe ta. Covenant of calling. Mo wa no ma je mo ro ta fi. Jesu. Mo draw me o ma da pe. Mo soro mi o. Gbogbo ani ba gbagbo. Jesu. Believe for soccer. Jesus Christ.